ojúmọmọ mo bá alágẹmọ lórí ewé, ó bá ewé lọ. Ojúmọmọ mo bá àrọ̀ gidigba lálẹ́ odò, ó da omi, ó bá omi sálọ. Ojúmọmọ mo bá ọmọ ọlọ́rọ̀ láàrin ìlú, ó ṣẹ́ ewé lórí, ó bá eégún lọ. Òun ló dífá fún ìrànràn, orí mi ràn mí lọ́wọ́ ń lówó ìrànràn. Ǹjẹ́ owó tí mo ní kò tó mi ìrànràn, orí máa ràn mọ́ mi ìrànràn.